Ẹ ǹlẹ́ o èèyàn wa ní ilé lóko lájò àti lẹ́yìn odi níbi gbogbo tí ẹ ti láǹfààní àti gbọ́ àti láti máa wò wá. Ọmọ yín náà ni Tolúlọpẹ́ Ayọ̀délé Oyèdòkun láti ìkànnì Ojúlówó Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ̀ ń bá wa kálọ ní gbogbo ìgbà láti gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. Lónìí, mo wà pẹ̀lú John Ruth Adéṣọlá. ìyá wa, ẹ máa bá wa sọ̀rọ̀ sókè o. John Ruth Adéṣọlá. John Ruth Adéṣọlá. Iṣẹ́ wo lẹ ń ṣe? Akẹ́kọ̀ọ́ ni mí. Ìbéèrè mẹ́rin lọ́wọ́ yín. Tẹ́ bá gba gbogbo ìbéèrè mẹ́rẹ̀ẹ̀rin yìí, ẹgbẹ̀rún mẹ́rin náírà lẹ máa gbà lọ́lé. Ṣùgbọ́n tí ẹ ò bá gba gbogbo ìbéèrè mẹ́rẹ̀ẹ̀rin, owó tẹ́ máa jẹ lórí ìbéèrè kọ̀ọ̀kan á wá já sí 500 náírà lórí ìbéèrè kọ̀ọ̀kan. Ẹ dẹ̀ rí dájú wípé ẹ ò sọ èdè mìíràn tó yàtọ̀ sí èdè Yorùbá láti ìbẹ̀rẹ̀ ètò yìí títí dé ìparí tá a fi máa sọ pé tọ̀ tá a fi máa dágbére fún àwọn ará ilé. Ṣé ẹ faramọ́? Mo fara mọ́. Ṣé ẹ gbédè ṣe máa ṣe? Mo gbédè mo máa ṣá. Ẹ máa bá wa sọ̀rọ̀ sókè dáadáa. Mo gbédè mo máa ṣá. Ó dà bẹ́ẹ̀. Ìbéèrè àkọ́kọ́ lọ báyìí. Ẹ parí òwe yìí. Abomilámù ò rèégún. Kí lẹ sọ? Kí lẹ sọ? Abomilámù ò rí eégún. Abomilámù Réégún. régún. Ohun tó wà nínú kòkò ló dẹ́rù bà. Ohun tó wà nínú kòkò ló dẹ́rù bà á. Ẹ ṣá mọ eégún. Ẹ mọ eégún. Ẹ mọ àmọ̀. Ẹ mọ àmọ̀. Kí ni àmọ̀? Ohun tó máa ń fomi sí. Tó máa ń fomi sí. Kòkò tó máa ń fomi sí. Wọ́n á sọ pé abomilámù tó bá fẹ́ lọ bomi ní àmọ̀ yẹn tí bá wá ṣe sí àmọ̀ yẹn tẹ wá rí eégún nínú àmọ̀. Ẹ̀rù bà mí. Ẹ̀rù bà. Abomilámù ò rèégún. Ẹni tó lọ pọ́n lódò ńkọ́. Nígbà tẹ́yin tẹ wà nílé tó jẹ́ pé àtodò náà ti wá pọnmi sínú àmù tó wà nílé tẹ wá dé ẹ̀yìn ilẹ̀kùn nínú ilé tẹ wá ṣí pé jẹ́ kí n bomi tẹ wá rí eégún. Ẹni tó wá lọ pọ́n lódò kí lóun ó rí lódò? Ṣó yé yín? Abomilámù ò rèégún. Ṣé ẹ ti mọ̀ bẹ́ẹ̀? Ẹ parí ẹ̀. Abomilámù ò rèégún. Ẹni tó lọ sórí òkè rí. Ìbéèrè àkọ́kọ́ ti lọ. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ó lọ báyìí. Kí ni à ń pè carrot ní èdè Yorùbá? Carrot. Àgbọ̀fálà owó kẹ̀ o. Carrot ní èdè Yorùbá. Carrot. Fìlà. Ọ̀pá. Èso pupa. Ẹsẹ̀ dúdú. Dúdú kọ́ pupa ni. Ẹ gbà ọ́. Ẹ máa gbìyànjú díẹ̀ sí. Fìlà. Fìlà. Ilé fìlà. Kí ni ẹ pè é? Ṣé ẹ fẹ́ sọ sí mi létí ni? Ara o. Ẹ mọ̀. Atọ́ka ni. Atọ́ka. Atọ́ka ọ̀nà ọ̀fun. Atọ́ka ọ̀nà ọ̀fun. Ẹ rí i pé tẹ bá gbá atọ́ka ọ̀nà ọ̀fun tẹ bá gbá mú. Ẹ rí i pé bí ìka ìbẹ̀lẹ̀ olórí tó bá fẹ́ jẹ́ kí ló ń ṣe yẹn bí wàá yẹ pé èèyàn tọ́ka sí ọ̀nà ọ̀fun. Òun ni àwọn bàbá wa fi ń pè ní atọ́ka ọ̀nà ọ̀fun tàbí ní ṣókí atọ́ka. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì náà sì lọ ṣùgbọ́n ẹ̀ tí ìgbà kan ó dẹ̀ ń dùn mí. Ó ń dùn mí. Ẹ má bà mí lójú jẹ́. Ẹ má bà mí lójú jẹ́. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta. Kí ni à ń pè ní ìjàlọ? Ìjàlọ. Olùbọ́ ni. Àwọn àgbà wọn máa ń pa òwe wípé ìjàlọ kò lè bọ́ ṣòkòtò fún ènìyàn ṣùgbọ́n ó lè gba ṣòkòtò ní ìdí òmíràn. Kí wá ní ìjàlọ?
Ìmọ̀. ẹ mọ̀ ìjàlọ irun ni Ẹ̀rùn. irun ni irun ni irun ni. ìbéèrè ẹlẹ́kẹta náà ti lọ ó fi ìbéèrè kan ọmọ ìlú wo ni Ọmọ Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ gbogbo ni Ògbómọ̀ṣọ́ wà Ọ̀yọ́. Ọ̀yọ́ ìlú Ọ̀yọ́ ìlú Ọ̀yọ́ ni ṣé Ògbómọ̀ṣọ́ kan wà ní ìlú Ọ̀yọ́ torí mo máa ń lọ Ọ̀yọ́ dáa mi ì tí gbọ́ pé Ògbómọ̀ṣọ́ wà ní ìlú Ọ̀yọ́. Ẹ́ Abẹ́ Ọ̀yọ́. abẹ́ Ọ̀yọ́ abẹ́ ìlú Ọ̀yọ́ ìlú ṣe kí ni ìlú kí ni ìlú Ìlú. Mm. Ìlú náà. kí ni town Ìlú náà ni. abẹ́ ìlú Ọ̀yọ́ ni Ògbómọ̀ṣọ́ wà. Ògbómọ̀ṣọ́ wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ìpínlẹ̀. ìpínlẹ̀ Ọ̀yọ́ state ìpínlẹ̀ Ọ̀yọ́. ìbéèrè èyí tó gbẹ̀yìn tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin ó lọ báyìí ṣe ti ṣetán Mo ti ṣetán. ṣe ti ṣetán Mo ṣetán. ṣe ti ṣetán Mo ti ṣetán. ẹ ti ṣetán fún ìbéèrè tó gbẹ̀yìn. kí ni ìyàtọ̀ tó wà láàrin ẹ̀kọ àti ògì? Ẹ̀kọ́ àtògì. Ẹ̀kọ́ àtògì. Ẹ̀kọ́ wọ́n ti po ẹ̀kọ́. Ògì èyí tí wọ́n ì tí pò. ṣé pap Àbírú ẹ̀kọ́ wo lẹ ń sọ? Ṣé ẹ̀kọ́ jíjẹ lẹ ń sọ? pap lè ń ṣàlàyé rẹ̀ pap Ní èyí tó ti pò. kò ṣe pap ni mo máa ń béèrè ẹ̀kọ àti pap ní èdè Gẹ̀ẹ́sì fún èwo Ẹ̀kọ́. fún ẹ̀kọ. kí wà ní ìyàtọ̀ láàrin ẹ̀kọ àti ògì? Ẹ̀kọ́ èyí tí wọ́n ti pò. Ògì èyí tí wọ́n ì tí pò. wọ́n ti po ògì ìwọ́n wọ́n ti po ẹ̀kọ. Èyí tí wọ́n ti pò tán ti sè. tí wọ́n ti Wọ́n ti pò. wọ́n ti po. Ògì wọn ì tí pò. Wọ́n ti sè kalẹ̀. ìyẹn ní ògì ẹgbà tó pàtẹ́wọ́ fúnra yín. tó báwo lẹ ṣe fẹ́ gba owó yín? Márùn-ún. èló lẹ jẹ èló lẹ ṣe jẹ náà? Ẹgbẹ̀rún márùn-ún. ẹgbẹ̀rún márùn lẹ jẹ ẹgbẹ̀rún márùn Àpò márùn-ún. àpò márùn kí ni àpò márùn? Ẹgbẹ̀rún. ẹgbẹ̀rún kan lẹ jẹ ní ẹ jẹ ní ẹ jẹ Bẹ́ẹ̀ni. kí ni ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà? Àpò méjì àbọ̀. àpò méjì àbọ̀ kí ni 500 Náà ni mo sọ àpò méjì àbọ̀. ní 500 ní Àpò méjì àbọ̀. àpò méjì àbọ̀ ní 500. báwo ni ẹ ṣe fẹ́ gbà? Ẹ jẹ́ fún mi lọ́wọ́ sọ́wọ́ ẹ sì lè tì sí. ẹ jẹ́ ká fi ránṣẹ́ sí ẹ pé òǹkàsún yín. Ẹ̀sán. ẹ̀sán àti ìkíni Ọ̀kan. ọ̀kan Èjì. èjì Èjì. Èjì. èjì Ọ̀kan. ọ̀kan Èjì. èjì. ẹ bá wa gba àwọn èèyàn wa nílé ní ìmọ̀ràn àti parí ètò. ẹ bá wa gba àwọn èèyàn wa nílé nímọ̀ràn àwọn tó ti ń sọ èdè àṣà àti ìṣe wọn nù bá wa gba àwọn nímọ̀ràn. Ẹ̀yin méjì tẹ̀ ń wò wá, ẹ jọ̀ọ́ o, ẹ máa gbìyànjú láti máa sọ èdè wa, ẹ má jẹ́ ká sọ èdè wa. Ẹ jẹ́ ká máa gbàṣà wa lárugẹ. Àsìnrò àwọn òbí wa, ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa sọ èdè wa.
àwọn ọmọ wa. Ẹ ṣeun. tọ́ ẹ̀yin aráalé, ìhà yín ni a ó rí mọ́ fún ti tòní. Ìyá wa àbí omidan, ẹ ṣé fún kíkópa tí ẹ kópa ní orí ètò Gbédèmàṣà fún ti òní. Ẹ̀yin ará ilé, a lérò wípé ẹ ti kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì nípa ètò tí a ṣe lónìí. Ẹ jẹ́ ká túbọ̀ máa jọ gbé àṣà, ìṣe àti èdè wa lárugẹ kó má bàa bàjẹ́. Ó dọwọ́ yín, ó dọwọ́ mi, ó dọwọ́ gbogbo wa. Tọ́, ó dìgbà kan náà. Orúkọ mi ò yípadà, Tolúlọpẹ́ Ayọ̀délé Oyèdékun náà ni. Ojúlówó Yorùbá òun lẹ̀ ń wò. Ẹ ṣeun, a dúpẹ́.